bá bá ìwò lọ́wọ́ ènìyàn kan, mo ṣáà ti mọ̀ owó tí mo ti tó ń ṣe tó tó lẹ́ẹ̀mẹta. Àkọ́kọ́ sá lọ́nà ògùn rèé o, kí ni wọ́n ń bògùn yìí ṣe? Ó dájú pé ìkàkàn lọ fẹ́ ṣe yàn, ṣùgbọ́n tó bá bá bíbélì lọ́wọ́ ẹnì kan ẹgbẹ́ẹ̀, ìyẹn dùn ún súnmọ́. Nítorí pé ìgbàgbọ́ ènìyàn ni wípé kò lè ṣàbùrú fún ẹ, bẹ́ẹ̀ ni tó bá Kùránì lọ́wọ́ ẹlòmíì, ó dùn ún súnmọ́ lójú ẹ, nítorí pé o nígbàgbọ́ wípé èèyàn ò lè ṣàbùrú. Ṣùgbọ́n tí ó ti rí èèyàn tí wọ́n fi ìwo ṣàdúrà fúnrí, wọ́n fi wúre fún táyé ẹ̀ sì dà, má ṣì mí gbọ́ o, gbọ́ àlàyé mi yìí délẹ̀ kó o lè mọbi tọ́rọ̀ lọ. Tí ó ti rí èèyàn tán fi ìwo ṣàdúrà fún táyé ẹ̀ sì dà, ó dà ń tí wọ́n ń pè lépè épè, ó ṣáà máa ń gbọ́, wọ́n sọ pé kinní kan wà épè, wọ́n máa ń fi ba ni. Orúkọ èpè ni lóòótọ́ lọ́dọ̀ àwọn bàbá wa, ṣùgbọ́n wọ́n fi ṣàdúrà fún èèyàn kan táyé ẹ̀ sì dà, torí pé gbogbo irinṣẹ́ yìí irinṣẹ́ ìwúre ni, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti ṣe. Ṣùgbọ́n tó bá bá a lọ́wọ́ ènìyàn kan, àbò kan jẹ́ ìbádùn kan, èròǹgbà ẹ àti ìgbàgbọ́ ẹ ni wípé aburú kan ló fẹ́ ṣe fún ẹ, ó dáa jẹ́ kí n fún ẹ nìkan. Ṣé o rò pé bẹ́ẹ̀ ni kò sí nínú Bíbélì? Àwọn sáàmù táwọn ẹlẹ́kọ̀ọ́ mọ̀, tí wọ́n á sì papọ̀ pẹ̀lú ìgbà tí wọ́n ó sì fi ṣàbùrú fún yàn, ó bá rú ẹ̀ pàdé. Ó wá ẹsẹ̀ Bíbélì náà ni ètò ni wà á gbọ́ pé sáàmù yẹn ló lò. Àwọn kan tọ́rọ̀ ò tún yé wá ní àbẹ́là pupa ló lò, ó wà wọn ò ní ságun nínú Bíbélì náà ni ẹni tí ó gbọ́lá lọ́wọ́ èèyàn máa kà jáde. Ṣé ò mọ̀ pé ó wà nínú Kùránì náà ni? Bá a bá rẹ́ni tí ìkọjá ààyè bá, gbogbo àwọn wọ̀nyí, ìṣọ́ra, ìdáàbòbóra ẹni, ẹni àwọn tí wọ́n bá gbégbèsẹ̀ ìgbàgbọ́ pé àwọn fi ń ṣe. Kápá ọ̀tá mi má kà mí, lágbájá ń gbógun tìmí, ẹjẹ́ á sa eléyìí, ẹjẹ́ á pe eléyìí. Tó bá ṣẹlẹ̀ sínú ayé lágbájá yẹn, ibi ni yóò jẹ́, ohun tó o fi ṣètò ibi yẹn, jẹ́ á gbà pé o fi dáàbò bóra ẹ, ṣùgbọ́n lọ́dọ̀ ẹni tó ṣẹlẹ̀ sí ibi ni. Ohun tó o fi pètò ibi yẹn kì í ṣòògùn. Ṣèbí ìwé tá a pè ní ìwé mímọ́ la ti múrú ẹ̀ jáde? Tí mò ń sọ fún ẹni pé ènìyàn ẹni kó o wò, kì í ṣe tó ń kó mọ́ra. Nígbà míì ọ̀dájú kirikiri ó wà lábẹ́ àwọn tí wọ́n ń polówó ìgbàgbọ́ kan, nígbà míì ẹni mímọ́ wà nínú àwọn tó o pè lẹ́ni èṣù yẹn. Kò sí àwùjọ kan tó já sí pé èèyàn mímọ́ ni gbogbo ohun, kò wá sáwùjọ kan tí ò sí ènìyàn ọlọ́run nínú wọn, tí wàá sọ pé gbogbo àwọn èèyàn yìí o ẹni èṣù ohun tó gbọ́dọ̀ lọ gbọ́yé nínú ayé òun nìyẹn. Kò bá mọ́ máa dá àwọn nǹkan pọ̀, amòye àgbàláyé ń pè mí, màá fún ẹ ní mi láìpẹ́.